الذين أمرهم الله سبحانه وتعالى أن يدخلوا الجنة مع النبيين والصديقين والشهداء وحسن أولئك رفيقا اللهم صل وبارك على أشرف الأنبياء وعلى آله وأصحابه وجميع من سلك مسلكه إلى يوم التقابل يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم ada pe fun olorun ba la oba ti o fi anu re se wa ni muslimi olorun ba na ni a dupe fun atoro alekun ike olorun ba wa ati igere fo anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ti olorun ba ran si wa lati je ike ati anu fun wa ati ona ma jama lokunrin ati lobirin bero olorun ba la odo we ni kokan wa o ada bi olorun ba wa ti pa wa lase ka beru ohun lai mai ayat ninu alquran alkarim olorun ba wa o wa ji onye wa wi pe asotele kan soso to hun so fa to siwaju wa atawa na ta nbe laye loni o na ni papa yo won olorun ba ibero olorun ni ko ati ni gbangba odo we ni kokan wa o ka lo re ma wi pe okun fate yin o fi la ninu gbogbo awon fitina yi ati gbogbo awon fitina ele ti nbe lali kiyama ona ni ke keru oberu olorun ba re beru olorun ba yi ko mo wa je beru ti manafiki tori al munafiku a manafiki ana ma pa han pa yo olorun o awon la to je se pe bi an ba nbe laarin awon eyan ona ni won ma se dada bi an ba nbe laarin awon eyan ona ni a ma fi wa baje le bi an ba nbe laarin awon eyan ona ni won ma soro imani jade lenu sugbọn ti a ba ti kuro laarin awon muslimi tan ti a ti kuro laarin awon ti won mo tan won mo sin tolorun oba ofe a muslimi ogbodo ri baun mumini ododo ogbodo ri baun bo tin je ki da gbigbangba re oda be na lo gbodo je ki koro re oda toro lohun ba wa koni nkan kan se pelu afihan igbagbo ni gbangba te eyan wa de koro tan tin jambo olorun se si mo pe gbogbo eru to ba lero pe olorun ba lohun jamba ẹnìkan ọjàmbá ọlọrun gbogbo ohun tó ń kálukú bá ṣe orí ara rẹ ló ṣe fún o bẹẹ bá páyà ọlọrun ọba rẹ ní gbangba tó tún páyà rẹ ní kọrọ jẹmọ ohun ló lórí ire tí ń bẹ́ẹ̀ ọlọrun ọba ti sọ̀rọ̀ ó ti yanjú ẹ̀ ètò kù fún ẹ ń bá mọ̀ pé àlìkíá mọ̀ ń bẹ òun ó sì pàdé ọlọrun ó náà ní kó di ìbẹ̀rù ọlọrun mẹ́rù rẹ ọmọ ìyá mi mọ wò wípé ayé ti bàjẹ́ kò sí bẹ̀rù ọlọrun láyé mọ́ ìwọ náà ó fi wá di báwọn èèyàn ti dà láìda o mùsùlùmí ọ̀gbọ́dọ̀ rí báwọn bọ́ bá ṣe ìwọ nìkan ń lo ríra rẹ láàrin àìmọye ọgọrùn èèyàn tí gbogbo wọn sì ń ṣàìdá ọgbọdọ ti torí pé wọn nìkan ni kọ ọjọ́ yìí wọn tọ́wọ́ pọ̀ nu ọmọ èèyàn náà láyé lónìí ńgbọ́ ọba wọ̀tún tọ́ba wò sí tí ọ̀rẹ́ nìkankan tọ́wọ́ rírẹ̀ nìkan lóhùn nìkan wòrọ́ ọba lájòjì láàrin àìmọye ọ̀pọ̀ èèyàn ti ń ṣàìdá òun náà ọba wò wípé àwọn òrùkọ́ àlè máa pariwo má ní ẹ̀sìn kan láàrin yìí òun náà ọba dára wọn ètò pọ́jù nínú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí ọ̀gá ni àwọn èèyàn dì ọ̀gá ni ẹranko kan tọ́yà ṣe pé gbogbo ohun tó bá ti rí iná ni máa gba àwọ̀ rẹ̀ ohun ọ̀làwọ̀ kan tọ́ yàtọ̀ bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ti rí nù ibi ọba dé náà ni máa ṣe bọ́bá láàrin àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ kan òun náà dára wọn ọwọ́ ẹ̀sùn ti dáàrin àwọn tí wọ́n ń sọ dáadáa jẹ̀mọ́ a gbọ́dọ̀ lọ rè mọ ẹ̀sìn ká gbàgbọ́ yí ẹ̀sìn ká sì dùn lórí ẹ̀ à ń fi àánú ọlọ́run ọba wa a fi ń bẹ̀ ẹ́ eléyìí tẹ́mi àti yín ti mọ̀ yín ti ń sọ ọ̀rọ̀ ọlọ́run ti ń ṣèlànà ànábì aburú ti dé bẹ́dà tọ́dọ̀ ó fi wá pé kì í ṣe ọ̀nà mọ́ lọ́dọ̀ ọ̀hún ọlọ́run mẹ́jọ òde bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa o ìnáwó wálé yóò dá ilé kíwàlú kọ́ọ́ dèrò àlè alhamdulilayi hamdan kẹfẹrọn tọyìbà mubarọ káfí kàmá yóò hibọ rọgbìnà wàyàrúgbọ lẹyìn tí a dúpẹ fún ọba wa ọba ṣẹdá wa tí a sì tọrọ ike ọlọrun àti gẹrẹ fún aṣíwájú wa nabi sallallahu alaihi wasallam kutuba ara wa létí ìbẹrù ọlọrun gẹgẹ bó ti wà nínú ìṣesí ànábì sọsọlá síwájú kó tó bẹrẹ kutuba eléyìí tí kutuba fẹ ran wa létí lónìí òun náà ní gbólóhùn kan eléyìí tí gbogbo wa máa wí lórí ahọ́n eléyìí tó ọkọ mọ lórí ahọ́n wa ṣùgbọ́n pápápá ìtumọ̀ nǹkan yẹn ọgọrọ àwa mùsùlùmí àmọtúmẹ àìwá àmọtúmẹ gbólóhùn yẹn kò jẹ àmọ bó ti wúwo tó kò jẹ àmọ bó ti tẹwọn tó kódà kò jẹ àlè ṣiṣẹ tọ
opopolopo ninu muslimi won ro wi pe gbolohun yi eleyi ta fe firan wa leti loni pataki ati tume won ro pe eyan kan ma wi lori ahan ni kini gbolohun na o na ni shahadatu anna muhammada rasulullah sallallahu alaihi wasallam ke eyan so gbolohun jade lenu pe shahadatu ijeri pe anna muhammada rasulullah pe mo jeri pe anabi muhammad ojise olohun ni eruse olohun ni se ri gbolohun ba ti rora wi oni to ko sinu o si lawon atuma o si lawon lati nbe fun e ri pe ninu islam be yan ba di muslimi ti o wonu islam ara gbolohun ti o sonu ninu hadith afa wa ibn umar radiyallahu ta'ala an oni buni ya islam ala khams won gbe opo islam yi won gbe kori nkan marun akoko ni shahadatu an la ilaha illallah ona ni ki eru je ri pe ko si enikan ta gbodo josi fun ti josi to si jo lowo ba la lo wa anna muhammadan abduhu wa rasulu karu si gba lododo wi pe anabi muhammad ojise olohun ni eru si olohun e wo bolo yen khafifa jiddan fi lisanina bolo yen fu yapo lori ahan wa wa bidunihima shahadatain la yakunu musliman lai wo ma gbolo mejeji yen lai wi lai siseto eyan le di muslimi waju olohun akoko ni pe eyan gba pe oba la onikan lo ba ta jo sin fun te eyan gbodo fi jo sin fun kan mi aya fun wo bayi elekeji to so ma tan pe ni shahada taini ijeri meji o na ni ijeri wi pe anabi sallallahu alaihi wasallam eru sin olohun ni ojise olohun sin koda awon aba tun ni ka to ma lo kan ma gbagbe wi pe al iman on tan pe ni gbagbo anabi pe ni arikanu e origun e won pe ni mefa origun alakoko ninu awon arikanu li iman origun ti igbagbo ko sinu akoko na ni shahadatu an la ilaha illallah ka eru gba wi pe o si enikan ti josi to si aya folohun ba la yo gba be lokan yo si ma si seto ni yo si ma fi lo semi e elekeji to je n to tun so ma leyin to ba ti gba pe olohun ba yo bo kan soso ni ko se n ta josi fun joba ilo wa anna muhammadan abduhu wa rasulu a to ni gbagbo wi pe anabi se eru sin olohun ni ojise olohun sin ki wa ni ituma ijeri ta n so lori ahan e ri pe bi an ba perun tan bi mu adinu ba perun tan oluperun perun tan ni ta so na ni pe shahadu an la ilaha illallah wa shahadu anna muhammadan rasulullah gbogbo gba o na ni ima jeri pe anabi ojise olohun ni eru sin olohun ni gbogbo gba lo han ninu ojosin wa baba n se tashahudu an sitaya lori irun wa baya tashahudu alakoko tabi elekeji ngba ba sha tahiyatu lillahi as-salawatu tayyibat taba won si agun to ba wa a tun ma so nbe na pe ashhadu an la ilaha illallah ba jari pe olorun ba la o nikan lo ba ti jo sin to si o ba kan a tun ma jari nbe na pe annabi sallallahu alaihi wasallam eru sin olorun ni ojise olorun opo ba ninu awon ibada wa ijo sin wa to je pe olorun ba so mejeji po ni ima gba wi pe okan lọlọrun onikan la ajo sin fun ati ima jeri wi pe anabi sallallahu alaihi wasallam eru sin olorun ni ojise olorun e wa ri pe o wa fuye lori ahan wa koda ti an ba bi muslimi lere wi pe kini ituma yi jeri pe anabi muhammad sallallahu alaihi wasallam ojise olorun ni eru sin olorun ni kini ituma e ma ri pe nta lomi o ma so na ni pe nti an so fun ani pe ka gba anabi ko ojise olorun ni ke se ituma enu be yan gba pa anabi anabi ojise olorun ni bi ogba ojise olorun tolorun ga fi rinle sugbon gbolohun yi jamaa ani idi ka gbagbo ye kini gbolohun yi tumo si gbolohun ta nso wi pe shahadatu anna muhammadar rasulullah ijeri pe anabi eru sin olorun ni ojise olorun ni ta nso yi agbodo mo kilo tumo si kilo ko sinu awon aba ni se ri ta ma so pe agba ka anabi sallallahu alaihi eru sin olorun ni ojise olorun ni agba pa nabi olorun ni olo muslim wa fun o ma mi na ni maka ni ti bi igbawo wallahi ke se yan ni tuma si pa mo tuma gbolohun ta nso jade lenu se si ma e olugbo mi pe e to poju ninu awon muslimi o lopolopo gbolohun ta nwi lori ahan ta mo tuma e to poju nu opolopo awon alfat awon kalimat o la nso jade lori ahan a mo tuma e lo na meji mana itumo oro yen opolopo mo i oro ta nso jade lori ahan yi if ilo nkan yen ifi nkan yen sise nti agbale ro pelu gbolohun yen opowo mo la bi ri pe
nigba ba bere ta ba nsalaye lo yo ma so ga luku wa pe asibolo ashadu anna muhammad rasulullah mo jari pa nabi ojise olorun ta nwi lori ahan asama tume tori nte yan ba mo tume oran yan ni kolo oran yan ni ko sise pelu e afa wa ni bolo ijeri pe anabi sallallahu alaihi wasallam eru sin olorun ojise olorun won lo ko nkan merin sinu alakoko ona ni ta'atuhu fi ma amara wa tasdiquhu fi ma akhbara wa ijtinabu amma naha ani wa zajar wa la yubadu illa bima sharaha sari bolo npe ajari pe anabi ojise olorun ni eru sin olorun ni nkan merin to ko sinu niyan igba ti muslimi to ba to gbagbo ye gbolo mererin to sin sise to igba yen lo to jeri pe ododo anabi olorun ni ojise olorun jama ninu oro se mo pe awon kaji sin lo nsaju tia koda to joju aye anabi pe yase pa na so gbolo ashadu anna muhammad rasulullah ana so gbolo pa ngba pe anabi ojise olorun ni sumo olorun so pe ro ni npa ebi temi ati ni o ti kiyesi ara nu awon kan na ti so gbolo pe agba pa nabi ojise olorun ni erusin olorun ni sumo olorun so pe iro ni npa pe gbolo nti nso iro ni won wi jade lori ahan o koda won tun tele anabi sugbon lo ni gbolo nti nso iro ni npa iro ni won so gbolo won wi gbolo yen ni sugbon won o sise re iro ni nso oda kini oji oya eja lo nu swatu munafiku ala nbere se an pe swatu munafiku yi olorun so kale lati oro oro kan to wa ye nu swatu tauba wi pe awon munafiki loju aye anabi won ma kuradu opo wọn sá ma sọra ni wo fẹ ka nabi ọmọ sisi awọn tori ta nabi ba ti mọ wọn ma pọ lọwọ ba ala yọ sa aya kan kalẹ ti o fi tasiri awọn e wa ma wo nkan awọn wa ndete lori ile wọn fara pa mọ lori ile bi igba to be oba tin be nsan mo ọmọ gbogbo ose si wọn e ba ni fun abala yin e ma wo nkan jama lemi ati yo bi ro ki sara gbolo ashadu anna muhammad rasulullah agba nabi loji se peru sin olorun ni so to igbawo ni won to ka wa kun eru to gba gbolohun yi lododo tori awa ma so jama ka ke sara o ke se gbogbo kirun kirun muslimi lodo olohun o ke se gbogbo gba we lola ko le pe eru sin olohun ni o ke so pe tin be nu islam ni muslimi lodo olohun o ko to le di be olohun majemu ara majemu ni gbolohun ta nso yi ala won kan na wi gbolohun ye jade loju aya anabi se ṣùgbọ́n lọ́n sọ ìròyìn láti sánmọ̀ pé anabi mọ́dá wọn lóhun wọ́n kàn sọ gbólóhùn pé àwọn gbà pa anabi ọlọ́run ni ó ní ṣùgbọ́n irọ́ ni ẹ ń pa àgbà gbólóhùn yẹn fún wọn ọlọ́run ní ilẹ̀ ajá hakali munafikun ọlọ́run ní táwọn munafiki bá ti wá bárẹ̀ anabi ìtura munafiki òun là ń ṣe ń bẹ́ ní islam ṣùgbọ́n wọ́n ń ṣe àfihàn pa àwọn gbà anabi gbọ́ lódodo ṣùgbọ́n ń sọ jáde lórí ahọ́n kò rí bẹ́ẹ̀ lọ́kàn wọn ń tún ṣiṣẹ́ tọ̀ ló jẹ́ pé jama ń kálukú wó kíyè sára gbogbo ọ̀rọ̀ ọlọ́run tá ń gbọ́ ọlọ́run wí anabi wí tẹlomi ń gbọ́ sí náà wàláhì kò di òdodo lọ́kàn àkọ́kọ́ àlámọ̀ mí ní àlámọ̀ tìlì mọ̀nàfìkì nínú wa mọ̀nàfìkì nìyẹn ẹni kẹ́yàn máa gbọ́ pé òdodo ọ̀rọ̀ ọlọ́run ní tànàbì wíre kẹ́yàn wá máa ṣẹ̀ṣẹ̀ sí ipò òun gbà ṣùgbọ́n kọ̀ dọ́kàn ọlọ́run ní ìdá ajá akali mọ̀nàfìkù ọlọ́run ní tàn mọ̀nàfìkì bá dé wá bárẹ̀ ànàbì ọlọ́run ní kọlu ní tí wọ́n sọ ni pé iná kala rasulu lọ nashadu awajari nashadu iná kala rasulu awajari pé anabi ọlọrun ni ọ ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n mọ̀ sọ gbólóhùn ashadu anna muhammad rasulullah àwọn àgbà pa anabi ọlọrun ni ọgbọ́n tó lọ sọ ọlọrun ni àwọn gbóòtù wa máa sọ pé wàláhù yà lámù iná kala rasulu rí anabi lẹ́yìn táwọn àgbà pa anabi ọlọrun ni ọ sẹ ọlọrun gángan mà kó jìṣẹ́ ọlọrun ni ọ ọlọrun ni wàláhù yà lámù iná hù láka dìbò ọlọrun ni rí anabi sánmàlémi ọlọrun ti mọ̀ pé ìǹtí ń sọ pé àwọn ẹgbẹ́ lójì iṣẹ́ ìrọ́ ni ń pa bólú àṣàdù anna muhammad rasulullah ti ń sọ wọn ṣèjú rẹ wọn ọlọrun ni rí anabi wàláhù yà lámù wọn máa sọ bá anabi pé rí anabi ọlọrun gan mà kó jìṣẹ́ ọlọrun ni ọ òjìṣẹ́ òun ni ọ ọlọrun ni orí nǹkan wàláhì mọ̀nàfìkì mọ̀nàfìkì ọba tó dá wọn náà lọ mọ̀ ròyìn wọn ọlọrun ni tí wọn bá ń sọ̀rọ̀ báyìí mọ̀nàfìkì lẹni tí ìmọ̀ kun tó ti bàjẹ́ fún yàn kí ó sì pẹnu ó sì jókòó lórí ẹ̀ ń tó sì fẹ́ jókòó lé ọ̀lẹ́sẹ̀ lẹ mọ̀nàfìkì nu mọ̀nàfìkì sọ gbólóhùn bóun gbà pé ànábì òjíṣẹ́ ọlọ́run ni òun náà sọ gbólóhùn ṣahádàtù anna muhammad rasulullah wọ́n sì ń wí jáde lẹ́nu kódà tí ń dúró lẹ́yìn ànábì tí wọ́n bá tún wá dọ́dọ́ ànábì wọ́n máa sọ páwà gbá o àwọn àgbà kójì iṣẹ́ ọlọ́run ni ọ kódà ọlọ́run gan mà kójì iṣẹ́ ẹ̀hún ni ọ ọlọ́run ní ṣùgbọ́n o èmi ọlọ́run gangan mọ̀ wípé gbólóhùn tí ń sọ ìrọ̀ ni wọ́n ń pa wọn ọgbà wa ànábì lójì iṣẹ́ jama
bo le mi ati na loni lawa no se ni bo siru nu awon eyan eni tin pe gbolohun ashadu anna muhammadar rasulullah tin so gbolohun ko n papa nabi olohun ojise olohun ni sugbon ti o ti gbolohun yen in tin tuma si ko si sere se mo pe islam ani nkan meji ki olohun o to le ko apole nkan kan fun yan ni waju re alakoko eyan so gbolohun yen jade lenu leyin ti an ba wi jade lenu yo rin le ninu okan eyan wa ma si seto akan ni pe shahadatu anna muhammadar rasulullah a ma so jade lori ahan wa ni gbogbo awon aye to ya ti wi elekeji yo wa wa mukirun thabitun yo rin le gbengben ninu okan wa be in ta wa wi jade un a wa ma si seto ya ibadallah e ya rusin olorun e to wa poju lala fo awa muslimi loni o na ni gbolohun pa n so jade lenu lasan agba nabi lojise olorun o denu okan opolopo awon muslimi ini ojo opolopo won o le sise ton ti gbolohun yi tumo si awon alfaisin won ni gbolohun pe agba nabi lojise olorun won ni nkan merin lo tumo si alakoko ta'atuhu fi ma amara gbogbo ase ta nabi ba papata agbodo ma tele tori gbolohun agba pa nabi ojise olorun ni ton so jade lenu ko to ma di pe won na wa lara awon ta nabi olorun soro fa nabi pe e ire anabi won kan wi gbolohun yi ni iro ni npa keyo to ma wa lara won yo samoju to nkan merin yen o alakoko ta'atu fi ma amara gbogbo ase ta nabi ba papata oran yan ni fun muslimi ko moju to ko lo mu gbogbo ese alakoko nu se mo pe ase ta nabi pa wa ona meji ni ma gba wa imma yakunu amara min alkitabi au amara ma'mura min as-sunna al-mutahhara imma ka nabi pa wa lase ko je na su soriha oro to wa direct lati nu qur'an tabi ka nabi pa wa lase nkankan a de nu qur'an ya ni ba sugba ba nu sunna ngba ta ba to akoko mejeji yen ti muslim moju to mejeji yen eyi ke yo na ta se ba gba wa latori aha nabi igbe yan ba moju to akoko niyan o n wonu gbolohun pe igba nabi lojise tin son lo to sise waju olohun e wa wo bi aye de duro loni awon kan ti de ti pe won ni gbogbo ta ba ba nu qur'an la san lokan won pe ta won ba ti ba nkan kan nu qur'an eni kan bi mi le re bere kan jo kan ola fa olohun gbo pe eni foto yi oda mo ni be ni o le da kan ba nso aya bi o wa nu qur'an pe e kan fun mi laya pe bi olohun ti ni foto oda o si le ri ajama se ri mo bi nso wi pe opo nu eyan to ni muslimi lohun sugbon to ba ku ke se muslimi waju olohun mo le gbe dide laarin awon muslimi tori ko ti igba n to yo gba jama esin ta wa nu eyi ke ma se president lo ma ni ke ma se joba esin olohun ma ni ti o je se pe oba yi oro eda koda gbogbo n ti ma se wuye nu oko pa ma fun ete eyan gbo te eyan fokan ta ko pe in soju pe mo gba sugbon yin ni kodo kan temi wallahi oba n ti ri kedere enu okan yan oba bere bi aya foto wa egbon se afa wa ma ti tori pe o n safe ko se nkan kan e ta yo ba wa wa fun pe pe nu hadisu lati ri o wa so fun be si ni e ma wo gbogbo n teni kan so pe owo ori aya re nu qur'an na aya re si tun be nbe egbon mi se gbogbo n teni kan ma so pe oda awo ori na su fele nu qur'an ni oja wo se wallahi na so e na si tun be nbe tori gbogbo n to ba tin wa aya fun nu qur'an to be bi se ri to ba ti ri lo re mu gbogbo aya to olorun ba ti so pe atiun laha wa atiun rasul gbogbo bi olorun ti so pe etele mi olorun oba etela nabi to ba ti ma yan tori n je n po lase yen te re re enu qur'an yen e ba nu sunna nabi ngba olorun wa ni etele won olorun etela nabi ki wa to loku jama se ri gbolohun ta n so jade lori ahan ashadu anna muhammadar rasulullah awa gba pa nabi ojise olorun ni to lu perun o perun tan ta tun wi wọn àti ìlàkọọlẹ iwájú ọlọrun pé èèyàn gbàgbó lòun yẹn gbọ títí tẹ èyí mójútó nǹkan mẹrẹẹrin yẹn alákọọkọ ta'atu fi ma amara gbogbo àṣẹ tánàbì bá papátá ọ̀ràn yẹn ni ká mójútó ọ̀ràn yẹn ni ẹ gbọ́ mi yé dáadáa o àwọn kan tún bẹnu àwọn mùsùlùmí wọn làwọn òfin ọlọrun kan tọ́lọ́ ń sọ kalẹ̀ wọn ní kèésà àwọn lọ́lọ́run bá wí pé kọ̀rọ̀ àwọn lọ́rùn ó pọ̀ nu mùsùlùmí bá ọgbà àwọn òfin ọlọrun kan bẹ kọ̀rọ̀ àwọn lọ́rùn táwọn wọn làwọn òfin ọlọrun kan bẹ tánàbì sọ pé o àwọn ò lè sẹńtà wọn kèésà wọn bá wọn sọ àbà lọlọrun bá wí jẹmọ ọmọ dọwọ wa ara ń tí gbólóhùn tá à ń sọ pé àgbà nábì lójìṣẹ ara ń tí ó fi jọ bẹẹ níwájú ọlọrun òun náà ni tọ́hátùhù fi máa amọ̀rọ̀ ọ̀ràn yẹn ni
gbogbo asetan abi papa agbodo mojuto ọlọrun mọ ọlọrun ti yanju e o ọlọrun la yukallifu llahu nafsa illa wusaha ọlọrun la wo ọlọrun a pe yen eda yi la se pe ke sin kankan afi ko ye pe nte lagbara mama ya mi oro akoko nu atokunrin wa tobirin wa won ka lukun na wa gbe la kare re lo si bi gbogbo ai mayi ofin ọlọrun to ti gbọ tọlọrun wi ta nabi wi ton so pe oro ton so pe iwo le se koro olorun so ri to ba tin ta ko ase ninu ta nabi mu wa teri e wa nu qur'an tabi nu sunna nabi itumo ko gba nabi lododo yen iro ni lodo olorun o gba nu tori to ba gba ara nti o tumo si ko gba nabi lojise ni pe ti ba tin pase kan ogbodo mu se ti ba tin se kini o ti ba tin wi ofin kan ara atumo pe emi gba pa nabi ojise olorun ni o olorun loran o ara atumo yen to ko sinu to ja koko oni ko ma se gbogbo nta la mu wa ewa ma waye loni o awon eyan tin pin ofin olorun ma se tanabi nsalaye fun awon eyan tin pin sori sirisi awon categories o ara ka so pe to saudi loni kan awon ara america loni kan kan ara wa nigeria lorun koda awon kan gbe pe to awon olowo ni ale sa awon kan en tolorun oba ti fun lowo olorun o gbe awon ofin le lori o ma ya mi mo fe so ko si lori gbo sowo loni awon sahaba ti an siwaju wa lo opo nu won ti won eku tọlọrun sì ti ń fọn níwèé àlìjẹ́nà látàyé kò sí tí a fi dìbáyìí dúpẹ́ tọlọrun bá ti ń sọ̀rọ̀ tánàbì ń wí ìní a máa mú sẹ ìwà ń bẹ nínú wọn tó jẹ́ ṣe wípé tí a bá gbé ẹni táwọn àrokò kéré jù láàrin wa ní dúkìá ayé pé ò ní kankan nu wa tálíkà nu wa tí a bá gbé dìde lẹ́gbẹ̀ẹ́ sọ́ábà kan bí lọ ní ànìwọ̀ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ànábì gangan tí a rán sí a ìyàwó àìsà ni àwọn a máa lo dídí oṣù mẹ́ta 3 months nínú ilé táwọn ò ní rí táwọn jẹ wọ́n rí tó ń jẹ orí tó mú aṣọ rè lọ́rùn ẹ̀ kódà ó kéré nu ẹni tí ń pèrè ẹ̀ láláìní tó yẹ pé ẹlòmíín tó ń pèrè láláìní wà láyìn tí ó jẹ láàrin oṣù kan ọlọ́run ti ṣe fún àníbà nábì là ń sọ̀rọ̀ rẹ̀ ṣẹ́ 3 months ìyàwó ẹ̀sẹ̀ láwọn ò ní rí nǹkan àwọn ò tí ẹ̀ ní dáná náà lé ànábì báyìí lẹ́nu káwọn ọjẹ́ támúrù káwọn ó sì mú mi táwọn ò dáná rìwáyà míì tún wá wípé ọmọ àbá ó ní tànábì lọ rè bọ́ lọ́hún ànábì ọ̀jẹ̀ níjọ́ kan báyìí wọ́n wá jẹ oúnjẹ níjọ́ mẹ́ta léra léra wọn kóró oúnjẹ jẹ láàrin ọjọ́ mẹ́ta léra léra wọn tí ì lọ bọ́ lọ wọ́n bá rí jẹ́ńjọ́ kọ̀ọ̀kan nìyí láàrin ọjọ́ méjì ó lè mọ̀ sí gbogbo òfin ọlọ́run lọ́wọ́ amúṣẹ bó o wá lèmi àti ẹ jọ̀mọ́ ọmọ èèyàn lẹ́jọ́ jẹ́ wájú ọlọ́run o ọlẹ́jọ́ jẹ́ o ààrẹ ẹjọ́ tá a ní jẹ́ o náà ni òfin ọlọ́run tọ́pọ̀lọpọ̀ wa ti fi ń ráre torí àsìkò wa ẹ̀ ń tí gbólóhùn pé òun gbà nábì lójúṣẹ́ ìgbà tí ó tó dò tán níwájú ọlọ́run tọ́ a tù hù fi máa amọ̀rọ̀ ọgbọ́dọ̀ máa tẹ̀lé ànábì níbi gbogbo àṣẹ tó bá pa nínú rìwáyà kan ànábì ní nàmẹ́lí mú mínú ẹ̀ẹ́rí mú mi ní òdodo kàlìjámọ́rù làá ní fi ọ́ dà gẹ́gẹ́ bí ìràkùnmíta fún níjànú tó yá ṣe pé kò ní choice láti ṣe tó bá wù ibi tẹ́ ẹ bá fi ọ lọ ni bí mùsùlùmí ṣe gbọ́dọ̀ rí nu tí wọ́n bá níbi tó ń lọ rè tánàbì báyìí ní padà ọ kódà ẹsẹ̀ tó ká òkè wọn gbọdọ̀ gbé lẹ̀ tí ì padà àní o ti kẹ́sẹ̀ kókè ànábì wá níbi tó ọwọ́ gbọ́ pé ibi tó kásẹ̀ sí tó fẹ́ gbẹ́sẹ̀ léhùn wọn lánàbì lọ gbọdọ̀ gbé bẹ́ẹ̀ ọ gbọdọ̀ kásẹ̀ yẹn lẹ̀ tí ì padà kú omi tó ń lọ bó fi ba ibi tá tẹ̀ lánàbì bó ṣe tó ṣùgbọ́n ẹ wo mùsùlùmí lónìí ẹ̀tàn jẹ ló ń kálukú fi ń sẹ̀sìn o tọ́pátá ti hàn pé ayé ti dáyé pé ihun tó ń kálukú fẹ́ ṣe àwọn àáfàá tó ṣe déédéé rẹ̀ náà ti wà ọ̀rọ̀ àbá kan tí wọ́n máa sọ pé ẹ má da wọn lóhùn sáwọn ọ̀dọ̀ kéékèèké tí sòkòtò wọn ò tó lẹ́hùn ìkan ti ẹ̀ka díìsì kan lórí rédíò lónìí wọ́lọ́ọ̀yì téèyàn bá gbọ́ ẹ sì máa sunkún odidi ẹni tí ń pèrè láàfáà tẹ ẹ bá gbọ́ àdìsì tí ń ká wọ́lọ́ọ̀yì làá déhùn àdìsì rùsùn náà àbídà ó mùtáfọ́kùn ni àlẹ́ àdìsì yẹn lálàáfíà ṣùgbọ́n alhamdulilá ẹ̀sìn ọlọ́run bò ṣe dàrú bí ti ń wí àdìsì yẹn tán wọ́lọ́ọ̀yì jẹ́mọ́ ẹ̀jẹ̀ apáyọ ọlọ́run ká sì sọra pàápàá jùlọ àwọn àáfàá ọlọ́run sọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ àwọn àáfàá kan ti wá wà àwọn máa sọ pé ẹ má dà wọn lóhùn kò lè tó bí wọn ti ń sọhùn sọlọ náà wá jọba àká ni ọlọrun náà mọ pé ń tágbára wọ ọkà wà tóun ní àṣẹ jẹmọ àláàfà àti mọ̀nsọ ẹ ti ara mi mi gbọ́ báyìí lórí rédíò láàárọ̀ tẹ́ ẹ bá gbádìí sì ti ń ká wọ́lọ́ ẹ̀ àdìsùn yẹn ànábì sọ ṣùgbọ́n tọ̀ ni tádìí sì ń sọ wà lẹ́ ọ̀tọ̀ ni ti tú sí ẹ gbọ́n tọ́ tádìí sì sí ọlọ́run táná bí ń bá wí láwọn ọ̀dọ́ kan tí wọ́n ó dè lópin ayé wọ́n ní sòkòtò wọn ò ní tó lẹ̀ wọ́n ó sì ní irungbọ̀n wọ́n mọ̀ sí sàsálà ọlọ́run lànàbí ń sọ pé tẹ́ ẹ bá ti pàdé wọn kẹ́ ẹ pa wọn kì í tó àdìsùn yẹn tán jẹ̀mọ́ ọ̀lọ́ ẹ̀ àwọn èèyàn yẹn tún fi fóònù nọmba ta ṣe é mọ̀ pé inú àmì tá a fi mọ̀ pé òpin ayé la wà ni pé gbogbo àwọn tí ọba nǹkan jẹ́ àwọn ní alẹ́nu lókè ní lagos state lónìí kó dé pé gbogbo state ní nàìjíríà
tin ba ni do ba ni awon afesi wallahi ko won to ma awon afa tin ma besin tiri awon tin daru ni won ko de waju tora ni aloko tora won ni won so ru nti joba fe ati ntaye fe ani won so pe ko sin to buro ani ta ba bi koko bere ni pe en ba le le ki enikan pe oku odun ah ko gbese re ye ni o oni tora olohun gan so nu qur'an pe wa shamsu wal qamaru oba ma ya nu suratul rahman wa pe lolohun bi so pe ohun ka ohun ka oju orun o si nka telebo pe wabitali ele kirayin jama se bi n ton kaluku yin na wa nu anebe lo mi se gbo kutu ba n jejo to pe ko sinafila december wallahi amasasi kan ladugo to yan koda imam tawabi to kirun ta jo ojo lai oyan ani so ba ji so je tan to si ko pa meji to ki fun a se bi ma lo and if and nibi kan aso ya se lecho nbe nipa ka awon eyan ma wo se mo bi pe se yi wo sinu islam afa si pe mi pe afa e wa latala gole e stop die bayi na o e mo wa mo later ni wa nso fa awon eyan pe imam afa ele won wa nso pe awon eyan ma wo se yo tu jan ma un se bi an fohun lowo osun ta ni fohun lowo osun to won ko wo tun wa ma wo se jama opolopo yin na ma pe intense ati intense so e mo pe o si lare esin sugbon e ti lo aje amumo to ba ke mu nkan kan lo to ba wo pa afa kan o riran lowo nbi kan awon kan fun ni nkan kan won na wa lo re wo pe kini sababu to lohun fin ti alaanu si so mo pe eti e sona ti wo mu lohun wo fin ni jo alaanu ti wa ba ti so pe o wa gboro so pe nto lohun wi atanabi wi ini mo fe ma wi tori kalaanu o le wa ko salaanu kan to ju olohun ba lo lati sanmo jama ene ma wo se awon kan nu won awon ma de ni pe ko ri baun se bo won ba na bi se wa ru na ni alawon afa o tun so fun ode bi pe se pe wo gbogbo nti an ka ladi nsun ta na bi so kala na bi ba nbe laye ni yo ti ri ni yo ti ri fi re o anabi ko ti so pe e sa jinja mi o ma ya mi ala kokko inu tojo na yan fun o bolo an ijeri pe mo gba pa na bi ojise olohun ni nti gbolo yin o fi ni tuma ni waju olohun ti ma wi gbolo pe mo gba nabi lojise ti o ni bosipo manafiki ni waju olohun fun o oni to atuhu fi ma amaro odowo re wa temi na o gbogbo nto ba ti gbo pe anabi wi ore re enu qur'an ni o o je nu hadisu anabi ni o eni ti nso gbohun gba nabi lojise olohun oran yan ni fun ko ma tele gbogbo nta nabi ba wi koda anabi ni fi ma ton au kariha baya bi ntoro olorun abi nto kan ri ti obo kan re mu o tele elekeji ninu tin tuma si gba gba nabi lojise o na ni tasdiqo fi ma akhbar gbogbo nta nabi mu royin re wa fun apata tam koda ta wo ri koda ti la ka re wo le so pe nbe abi onbe gbogbo royin ta nabi mu wa fun boyo royin fa nipo olorun eyikeyi gbogbo royin ta nabi mu wa agbodo gba gbogbo e lododo tasdiqo fi ma akhbar gbogbo awon akhbar awon iro eleyo ri bayi gbogbo nta nabi so fun apata to mu wa fun alatodo olorun te pe o nikan olorun fi mo latara pojise olorun ni osun gbodo gba gbogbo royin se mo pe awon akhbar po awon ro po ta nabi wa salaye fun a kola de bi pe temi aje wa gbera kare kan gale nigba mi tan rori wo la kare wa le message ro ko e o le ma gbo nkan yen yin sugbon afa ni aliwajibu alal muslim e to jona eyan fun muslimi ododo o na ni ataslim o na ni kajura wale nibi gbogbo nta gbopolun atanabi wi nibi nti la kare wa taro wi pe ngba taro oba mu tabi ngba taro gan la kare wa gbo tun gboye se mo pe oba tin ba ni soro to ni esin atanabi ti ran si a osibila kare re se fe mu to yo wa ninu to lo so po ran yan ni ese to le ma mari sin e to le ma gboye ke ninu sharia olohun ke so ran yan ni ki ko gbo nkan kan aye tan po ko to so po se elomi ani e gbogbo nkan yan gbodo think lori ena as small as kini ba temi ro oro yan daada la kare temi o gba oro yan wole so emi o ni le follow e nbo la kare ti e wa nu sharia olohun la kare to npanpanpan to o fi ri faati akade le abi se na ko la kare to ngbe segbe ofin olohun atoro anabi kan la kare ti o mu debi pe
ko fi afa ni wa ma akilun afa lawo gba pe nikan ni la kare ma lamu yu sadiku bi muhammadi eni to ye ko so pa nabi wi nkankan o wa ni ta nabi wi yo igba to won ro daada la kare to won ogba ah la kare ti esi la kare anabi la kare ti esi sheria olohun la kare ti esi qurani jamaa melo la kare mi ati yin ibo ti ba gbe oro anabi gan segbe kan ati mboro oba lati ran o ati moro olohun gan ma la kare anabi wallahi ko seni ta le pe lolopolo olopolo boya saaju anabi tabi leyin gba anabi lo tan tolohun gbe dide tolohun fun lopolo to jina to muna muna to ton tolohun fa anabi la kare orun la kare temi ati yin ti o de bi kan le lomi a ma gbe segbe ta anabi ba so ipe ani kan ni ngba to ro oro yen daada won ni believe pe malaika kan le yo si yan nu sare because ah esin oku mewa nsin say at the same time ah malaika de aban mewe wa yen ah afa e so mi elo ba ni afa emi o ni believe fo because ma ti gbe wa sinu sare nsin the grave ati jera na ti paris be bawo ni e tun wa so pe body yi afa o possible say na le se ni body e tun wa ni yo tun wa o tun fe mi si ta ba ti ku ati ku ni yen n bi opolo re ti o sise ni o bo ba ti ku o ku o bo ba ti ku on lo gbesan o tun wa ki wa se po gbesan lasan won o tun bi odide jama opo nu ayan te ka e ma ye oro ta nabi so kale lawon ro to gaju la kare omo eyan lo o gajo opolo wa lo tumo lo fi ma olohun fi ye ta nabi ba wa mo opolo pa awon ro yi wa opolopo muslimi ma so pe in to won o fi gba wole ni pe ngba to won think oh, ri kini yen ro kini yen o o ba la kare musa jama e wa bi o le re pe la kare ti e sitani se o ba to soro lo fe gbe la kare ti e si oro ti e jama elekeji nu majemu tin tuma si pa agba nabi lojise tasdiqu fi ma akbaro gbogbo nta nabi mu wa fun ani ro pata tin so polo lo won ma wi ati la kare wa aro ariro ati eti la kare wa ro ti la kare wa pada san pa loju ona tori bo mi eyan ba ti so pe eyin to lohun fi ran anabi ta boro olohun ohun fe ma ro npe lati le ba so pe boya ngba to ohun ba ro yen lohun o to se lohun abi lohun o ni se o ro de bi kan o ri popolo re yo ko ni ri se kankan se mo ka ri ro mo tori eyin to lohun so ise ani eyin to jopolo ni o ju opolo lo e to ba wa se dede to ri ronu e won fi o se ko nge ni ati to polo e riro ati eti o riro olohun atanabi lo wi oran yen ni ko gba wo fi to polo re le se mo pe opolo to mi yen wi na ni o ko ba kan waju olohun nu suratu tabarak olohun ni gba ma na ba wona nti won ma so pe la kunna nasma'u aw naqil ah en to yi san do mo na ni pe gbogbo nta n gbo kan no si ro pe ah nigba olohun atanabi ti wi bo ti rinu o sugbon won opolo in to ye kawon fi se seri en ba lopolo ohun pe in to ye o ma fopolu e se ni pe kokoko wu olohun tin soro wa wu anabi ti ran so to ba ti mo mejejun ta fi mo popolu e si senu pe ah o ba yi ki la ri fi jona ojo nkankan anabi ti ran ko si meji e oro to ba wa nbe un opin oro nu opin oro nu tasdiqu fi ma akhbara a ma gba gbogbo n to so fun aniro pata jama awon so aba da po lo je pe enikun oni busu aba afe ni olohun ba ti binu si anabi n be loju ogun jo kan so aba kan ba lo re ba anabi oni ya rasulullah in kutili tu aina ana iri anabi ti n ba ti e wa n jago loju ogun bi mo ti wa ti n ba iku ba ti en ba pa mi bo ni wa ah anabi lo n la aljanna direct ni o ah o la aljanna olohun wallahi wọ́n ní gbogbo ohun tó kówó ju ogun ní dàbínú àjẹ́ àmọ́ ó sì kó lẹ̀ ó sì mú ọ̀kọ́ ẹ̀ ó sì jà títí títí téku torí ó ti gbà pé nta nàbí sọ òun láàlìjẹ́ náà nù jẹ́mọ́ kọ̀ọ̀rá lìjẹ́ náà kọ̀ máa bí wọ́n kọ́ sí ṣùgbọ́n nàbí fúnrù ẹ̀ ó sì gbà ó sì kú bẹ́ẹ̀ o ní wo òkú ń tiẹ̀ ìlọ ọ̀gbà nta nàbí wí o irun gbàǹdà ní òfin lẹ̀ lásán ló ní ẹ ọ̀fọ̀ ẹ̀ná àgbọ̀n kan máa ìdí òní túmọ̀ ìjẹ̀mọ́ ya ma ba musulmi ti ri loni fake lopo nu wa pe e sa ma sa nkan ta mo pe o se ni gangan jin se islam mo a ju awon ti an lo ani won so fun yan pe bo tin lo o lo ku ni o o si gba be
makina kini nti afi donu la aljanna bi pe to ba ile ku bese tori to olohun esan olohun lo di be ni to ba ita aljanna ni wallahi qur'an aljanna ko ma bi o wa sugbon gba pe nti nso yi ko ni soro afi ko je pe be lori o si tan be lo bi gba so abata ba jade nle lo soju ogun won e saduwa kan won ode boda awon yawo won ge be lohun ode e to ba tun de gan won ni wa rori ri aljanna ni ijo ti kan ninu awon swabiya obirin ni omo re ba te lana bi loju ogun ah olorun ba ni kan swaba die to fun won ninu gbagbo ti en riwo olorun ba mo pododo loro re atanabi mo se fi tawa na lo re jama awon ele nlo olorun pari kesodo won obirin yi iya zedu bunu ari zedu ba te lana bi loju ogun were were ogun lo zedu sajade laye o ku laye soju ogun iro ti wa de madina wọn lógun ilẹ̀ débi pé àwọn kẹ́ ti ń sọ pé ànábì gan ti kú nígbà tí àwọn yàwá ń gbọ́ pé àwọn sòhábà ti dé ànábì ti dé ìyá ìbájáde ńlẹ̀ lódòdì ní ń sáré lọlé ànábì ẹni tí kọ́kọ́ ń béèrè ni pé ẹ̀dákun ànábì nǹkan sànábì dé kọ̀kọ́kọ́ béèrè ọmọ ẹ̀ ó rí i pé òwe yorùbá ti ẹni tó máa sọ ni pé ẹ̀dákun bíná bá ń jó ni ti ń jọ́ mẹ́ni bíná bá ń jó bẹ́ẹ̀ àwọn sòhábà ó fi tara wọn lẹ̀ tara ànábì wọn máa yanjú àwọn tiẹ̀ tí wọ́n kọ́ gbà lọ́lọ́run náà fi wá ní sẹ́ni tẹ́mìíràn kẹ́sì mi ó lè dùn ó lẹ́láburú ò ní ṣe ọ̀dà gbogbo ohun tí wàá jẹ́rìn aburú ibi aburú parí sí ni kẹ́dọ̀ wáyé kọ́mọ́rà lìjàn náà wọ̀ àwà níjọ́ jẹ́ tiyín ọlọ́run wa yẹjú ọ̀ràn wọn. jẹ̀mọ́ ìyá ìyá ò tiẹ̀ ọ̀kọ́ béèrè ọmọ ànábì ní béèrè pẹ́dàkùn sànábì sáde sànábì dé sẹ́yìn ànábì mọ̀ pọ̀ ọmọ rẹ̀ ti jáde láyé sójú ogun ànábì wa wò wípé obìnrin yóò banújẹ́ ànábì wa ní ìrẹ̀yà sẹ́dù ability ṣé ó bèrè pé sẹ́dù nǹkan ànábì ló ti kú láyé ìyá wa ní rẹ̀ ànábì sórí sẹ́dù kú sójú ogun gbọ̀ tẹ̀lé ọ lọ òun kọ́ ní ìbànújẹ́ mi ibo ń sẹ́dù wà wájú ọlọ́run mo fẹ́ mọ̀ ànábì ni jẹ́ ń sọ fún ọ nínú àwọn tọ́lọ́wọ́n bá aláàgbàlẹ̀rú tó kí káàbọ̀ tó ti mú ẹ̀mí wọn tó ti fi sínú ẹyẹ wípé kọ́ máa rìn lọ́kọ́ máa bọ̀ nínú ilé àlìjàn náà tí èdìjú àlìkìámọ̀ títún wá ń jẹ̀ràn pé bóun ti kú sójú ogun kóhun ò tún wáyé kóhun ò tún tán bẹ́ẹ̀ ipò tọ́ga jù nínú ilé àlìjàn náà lọ́mọ rẹ ṣéèdù wà ìyá yìí sì padà onírè ànábì ó ní ká ní ìbàgbúrò pọ̀ mọ́ mi ń bẹ́ẹ̀ nùkẹ́ òun ni mo lè bara jẹ́ ṣùgbọ́n báyìí ìyá àsìkò òjìdórí ẹ ọdọwọ èmi àti yín o àwa ń ṣe àṣẹdù anna muhammad ata àtẹni tí ń pè rúnú wa àṣẹdù anna muhammad rasulu la ẹwọrun gbẹ ó ti fa ó lóun bá nàbí lójú sẹ àṣẹdù anna muhammad wàlẹ gbogbo ohun tó ń wí wọn ọkọ lẹfẹ lómi torí tuma ń tọ ń sọ ìhò ṣiṣẹ ẹlòmíà ni àṣẹdù anna muhammad bàbá pẹrunpẹrun ẹwọ ṣòkòtò ìní ń wọlé àṣẹdù anna muhammad rasulu la gbogbo ẹnu rẹ igbó ni àti sìgá àṣàdù anna muhammad rasulu la ẹlọ́wọ́ ìyàwó wọn ṣòkòtò ní ètè ní tán ó sì lọ́ọ́ gbà nábì lójúṣẹ́ níbo ló ti wá gbà ẹ kàn sọ bí ó ti gbà ìwọ ló pẹ̀rù tẹ̀yìn lọ́lọ́ ta tẹ́tẹ́ àròsì gbọ́dọ̀ gbà ẹsẹ̀ ìpè tí ń sọnù àbíṣe ogo báà mọ kí ó tà jáde sanáwì asámọ̀ tún mọ̀ pé àṣàdù anna muhammad rasulu la mọ̀ gbà nábì lójúṣẹ́ ọlọ́ọ̀pá nábì lójúṣẹ́ gbogbo fún bá àkọ́kọ́ ìmánì wa o ìmánì tọyanjú mọ́sá ẹ̀ fi tẹnu kọ̀ọ̀kan wa lọ́rẹ́ o gbólóhùn tá à ń sọ jáde lórí ẹnu nípa àgbànábì lójúṣe ọlọ́run àgbàlẹ́rù sí ọlọ́run mọ́sá ẹ̀ fi gbólóhùn yẹ ìmúlò àti ìfisiṣẹ́ nù sẹ̀mí mọ́sá ẹ̀ sí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa o rọ̀bánà abúlánà mìíní àṣìwájì náà wádùúrù ìyá ti náà kúrò táwọn wala takilina ila anfusina tarifata aini ya hayyu ya qayyum inna natawassalu ilayka bi asma'ika kulliha anta ghafir lana dhunubana wa anta afa anna min asrafina ma dhaharina wa ma batana ya rabbal alamin allahumma izza al islam wal mushrikin allahumma izza al islam wa adall al shirk wal mushrikin wa ansur li khiwalina al mujahidin al mustadafin min kulli makan allahumma salli wa barik ala rasulillah وعلى آله وصحبه وسلم تسليما كثيرا قوموا إلى الصلاة يا عباد الله